torí wọ́n ní kò sí gbèròmí láàfin ṣé lóòótọ́ ni kí ló ń jẹ́ ìṣákọ́lẹ̀? Ìṣákọ́lẹ̀ ó jẹ́ nǹkan tí àwọn baba ńlá baba wa nígbà ìwáṣẹ̀ tí wọ́n máa ń lò, tí Olúwa nílẹ̀ lóòótọ́ ṣùgbọ́n kò sẹ́ni tó dálẹ̀. Wọ́n tiẹ̀ máa ń ní tolúwa ní ilẹ̀ àwọn tó mọ̀ tán ẹ̀. Bẹ́ẹ̀ ni inú mi dùn fún yẹn, ẹni tó wá mọ̀ tán ẹ̀ ló ń gbà ṣàkọlẹ̀. Bẹ́ẹ̀ ni. tọ́jú àlejò tọ́jú olé. Tí Olúwa ní ilẹ̀ ṣùgbọ́n ẹni tó wá mọ̀ tán ẹ̀ á wá ní ilẹ̀ baba ńlá baba mi ni tó bá ti mọ̀ tán ẹ̀ ṣe mọ̀ pé kò sẹ́yìn kankan tó dálẹ̀.